Hallelujah, hallelujah, hallelujah. Akojumọ. Lord, you are good, you are kind, you are beautiful, you are excellent. Olúwa ògo ni forúkọ rẹ. Òní ni ọjọ́ kọkànlélọ́gbọ̀n, the final day. Hallelujah, ògo ni fọ́lọ́run. Olúwa ṣeun. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Ẹ ṣeun o, Bàbá. Ẹ ṣé o, Jésù. Kí ni ká fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwọn kò tó fún yín rẹ. Ẹ ṣé o, Bàbá. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Ọlọ́run nínú àwọn ọ̀run o. Olúwa ẹ ṣé o. Olúwa ṣe alágbára gíga òde ọ̀run, ọba àwọn ọba, kìnìún ńlá ẹ̀yà Júdà, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣègbàmù tẹ́rẹ̀rẹ̀ kárí ayáwó bí àtẹ ìlẹ̀kẹ̀. Daddy, we love you, we thank you, we appreciate you, we adore you, we give you beautiful name, excellent name. Thank you, O God, for this beautiful day. Thank you for the last day, O God, of this prayer. Agbe ọ̀gá yàn aparúburúbu lábẹ́ tìsẹ̀ rẹ, àṣẹ ọlọ́ba ògo ní forúkọ rẹ. Ọlọ́run gba ọpẹ́ wa. Adúpẹ́ fún àánú tó fi hàn sí wa. Adúpẹ́ fún ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà, ọjọ́ keje, ọjọ́ kẹjọ, ọjọ́ kẹsàn-án, ìkọkànlá, ìkejìlá, ìkẹtàlá, ìkẹrìnlá, ìkẹàdógún. Adúpẹ́ agbe ọ̀gá kẹrìndínlógún, ìkẹtàdínlógún, ìkejìdínlógún, ogún. Olúwa gbé ọ̀gá fún ogún ó lé kan, ogún ó lé méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá. Olúwa ó ṣe ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ó ṣe àyàn ọ́. Ọlọ́run gba ọpẹ́ wa. Ó ṣe o, amọ́pẹ́ wa, amúyìn wa, amógo wa, amọ́lá wa, amú ìjúbà wa. Kábíyèsí ó ṣe, ó ṣe. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú nípa wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ a dúpẹ́ o, ìpè àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Títóbi, títóbi, tóbi, tóbi. Awúwo bí àtẹ ìlẹ̀kẹ̀ ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Olúwa ó ṣe o. Ọlọ́run ó ṣe. Ọlọ́run gba ọpẹ́, Ọlọ́run gba ìyìn, Ọlọ́run gba ọpẹ́, Ọlọ́run gba ìyìn. Àfògo fún ọ, abọlá fún ọ, àyàn lógo, àjúbà rẹ. Orúkọ Jésù gba ọpẹ́ wa. Ọpẹ́ la mú wá lónìí, ìyìn la mú wá lónìí. Orúkọ Jésù tẹ́wọ́ gbà. Ọlọ́run gba ọpẹ́, Ọlọ́run gba ìyìn, ìyìn la mú wá, ọpẹ́ la mú wá. Olúwa tẹ́wọ́ gbà, Olúwa tẹ́wọ́ gbà. Ẹ̀mí mọ́ kó ṣayé wa létò. Olúwa kó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa. Jésù Olúwa wa. Mo kà láti inú ìwé Joshua chapter 1 verse 9. That is the message of God for us in 2022. Joshua chapter 1 verse 9. Ó ní pé èmi kò há pàṣẹ fún ọ bí? Ṣe gírí kó sì mú àyà le. Má ṣe bẹ̀rù. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe fòyà, torí Olúwa Ọlọ́run rẹ wà pẹ̀lú rẹ. Bẹ́ẹ̀ ni o, ní 2022 Bíbélì sọ pé ká má ṣe fòyà, ká má ṣe bẹ̀rù, nítorí pé Olúwa Ọlọ́run wà pẹ̀lú wa. Wàá sọ pé Olúwa ní 2022, Olúwa bá mi làájá, bá mi làájá. Òkun ní ilé ayé, Ọlọ́run bá mi làájá. Bá mi rin ìrìn àjò 2022 fúnra rẹ̀. Ọlọ́run rìn ìrìn àjò 2022. Olúwa bá mi rìn ìrìn àjò 2022. Jésù bá mi rìn ìrìn àjò 2022. Lórúkọ Jésù, ìrìn àjò náà má jẹ́ ó ní mí lára. Olúwa bá mi rìn ìrìn àjò 2022. Tọmọtọmọ mi bá wa rìn ìrìn àjò 2022. Tọkọ mi, tọkọtọkọ mi, Olúwa bá wa rìn ìrìn àjò 2022. Ìyá ẹ̀gbọ́n àbúrò ọkọ ọmọ ìyá ọmọ ìyá ọmọ ìyá. Olúwa bá wa rìn ìrìn àjò 2022. Má jẹ́ ó yẹ̀ pa wá o. Ọlọ́run kó ràn wá lọ́wọ́, pèsè fún wa. Mo di iná yí wa ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Mo ṣe ń wo 2022 ní ìṣẹ́jú àyá tó kù. Orúkọ Jésù, ìṣẹ̀dá mi, orí mi má jẹ́ ó burú. Orúkọ Jésù, orí mi má jẹ́ ó gbàbọ̀dẹ̀. Jẹ́ kí n rí 2022 ní àlàáfíà. Jẹ́ kí n rí nípa ìrọ̀rùn, nípa ìtúsílẹ̀.
Olúwa jẹ́ n rí 2022 nínú ìrọ̀rùn àtèmi àtọmọ àtọkọ àtìyá àtẹ̀gbọ́n àtàbúrò níbi gbogbo tí mo mọ̀ tí mo ta gbòǹgbò dé. Orúkọ Jésù Olúwa gbogbo wa pátápátá jẹ́ àfàyọ̀ ṣọdún. Orúkọ Jésù jẹ́ àfàyọ̀ ṣọdún. Ìjìnlẹ̀ ìfẹ́ jẹ́ àfàyọ̀ ṣọdún. Olúwa ya ayé mi sí mímọ́. Ayé àwọn ọmọ mi, ayé ọkọ mi, ìyá ẹ̀gbọ́n àbúrò. Olúwa yà á sí mímọ́. Ayérayé Olúwa ya ayé wa sí mímọ́. Orúkọ Jésù kó ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run pé Olúwa ní 2022 ẹrù ayé mi tó wúwo Olúwa bá mi gbé. Olúwa bá mi gbé. Olúwa bá mi gbé. Ní 2022 Olúwa gbogbo ẹrù ayé mi tó wúwo Olúwa bá mi gbé. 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 Olúwa sọ àjàgà mi di fífúyẹ́. Olúwa sọ àjàgà mi di òfo. Orúkọ Jésù bá mi gbẹ́rù ayé mi. Olúwa jọ ayé mi lójú. Ṣàánú ayé mi, ṣàánú ilé mi, ṣàánú ẹbí mi, ṣàánú ọmọ mi, ṣàánú ọkọ. Olúwa ṣàánú fún wa. Olúwa kó ràn wá lọ́wọ́. Ọlọ́run kó bá wa gbóhùn. Jésù Olúwa wa. Àmín. Orúkọ Jésù Ọlọ́run kó ṣàánú fún wa. Ọjọ́ òní yìí jẹ́ ó dára fún wa. Jẹ́ ó yẹ wá o. Ọdún 2022 Ọlọ́run jẹ́ ó jẹ́ ọdún ìdásílẹ̀. Jẹ́ ó jẹ́ ọdún ayọ̀ fún wa. Jẹ́ ó jẹ́ ọdún ìdùnnú. Jẹ́ ó jẹ́ ọdún ìgbéga. Jẹ́ ó jẹ́ ọdún àánú lórúkọ Jésù. Ọlọ́run kó ṣàánú fún wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ a rí pa gbàdúrà ìka fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Àdúrà ò ní ṣe tiwa tì lórúkọ Jésù. Àmín.